pẹ̀lú mi Ọmọlára. Ọjọ́ ìdùnnú ló jẹ́, ọjọ́ ìdùnnú ló jẹ́ bí mo bá ń ṣèrántí ọjọ́ bí ọmọ mi. Ọjọ́ ìdùnnú ló jẹ́. Bella, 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 Ọmọlára Olúwa pẹ̀lú mi Ràfíà èmi kí ọ lọ́dún tó kọjá ọmọ bíbí inú tó wọ́n láwí èmi ò mọ̀ kì í yọ lọ́dọọdún ní èmi ò mọ̀ sá ọ́ Ọmọlára èmi ò mọ̀ kì í yọ èmi ò mọ̀ sá ọ́ lọ́dọọdún nítorí lọ́dọọdún láàárín orógbó. Olúwa pẹ̀lú mi ò lọ́dọọdún ní ìwọ yóò mọ̀ bẹ́ẹ̀ ìran ọbẹ̀ ní bẹ́ẹ̀ sùn. Ìfẹ́
bàbá rẹ tó gbé bí ọlọ́mọ ọmọ lára o. ọmọ ọ̀dẹ̀bọ̀ mẹ́rẹ̀ ní ìwà o ìwọ lọ máa fọwọ́ bí ẹni fọyọ́ gan o nísìnyí mọ́ kí bàbá rẹ tó gbé bí ọlọ́mọ ọmọ àfíjù jẹ̀bù tí fọkọ rẹ̀ dápé èèyàn ó ní tóun bá rọ̀bù tóun bá tọ̀bù ń dé o òun wá fọkọ rẹ̀ ìjọba nírẹ́mọ nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ o ọmọ tó wá láàrí o ìran ọ̀jẹ̀bù ní sínáwó dọ́là àpò òyìnbó dé o owó náà pọ̀ sí ni lásìkò gbàjẹ́ fún owó kúkúrú jẹ̀ fún